Asher,
First on the list, gbogbo ile se pataki o en ti ko ba gboruko e a foruko awon ta ba pe yen a fi ki eyin to ku oju oni ti yin eh ni se leya be se tele sara fa wa sibile ni eh ni mo se ba ni shall be well with all of you. You just say we are prayed. Now I need Chief Tony Intech. You are most welcome, sir. God bless you. Ani Chief Adewale Adeyanju. Ani Chief Mike Odogo. Okay, thank you very much for coming. Ani Ibrahim Muiz, President of Workers. God bless you. Ani Chief Michael
mon lula balula je mo gba eh eh ok then chief okon love abi loye mi thank you very much eh eh ati chief masali Masali, okay. Pakio, Pakio. Alhaji Sharafa was born some 50 years ago, Kabiyesi, to the family of Alhaji and Alhaja Misbah Ogutoyinbo. He attended St. Peter's Primary School, Aki Abeokuta. From there, he proceeded to the prestigious BBHS Abeokuta Baptist Boys High School. Leaving Baptist Boys High School, he buy into business. Of course, before doing that, oh, local Kibiloshi, internal courses called that has to do with management. Only diploma, Meji, in business administration. Only the Institute of Marketing and Management. Oh, that one lost in Dubai recently. Oh, Fieshe, workshop and seminar. And he has attended several like that in both UK, United States of America, and Dubai. Over a business. Ni year 2001. O se clearing and forward, ki se backwarding no, clearing and forward. And that makes him a successful personality today. Lati be o desire to see oil and gas, which of course is the mainstream business. Don se lemi. Of course, profit bi e na, profit si le o. Ya go tun se be ko bi e ba ti be ya ye. Oni ko ma se lo lo se se, o si se se na lo le carry good people behind him lemi. O je yan ti o mo se se o de mo wo na o to ni de mo se se ko ma je bi eni pe ko si nkan kan lowo e ko de ma ro yen olorun lo nbo lowo awon o ti se o npa wo o de nowo so much that eleyi ta se yi a mo ko ma to yi nse ni awon yo ro mo lowo pe afiko tobi afiko tobi aye en ti en ja titi to bi de ni Ọlọ́run wa ṣe ìgbésí ayé ó fún ní ìyàwó tó dáa. Ẹ bá ti bá àbàtọ̀ náà pàápàá gbọ́dọ̀ ríran pẹ̀lú ìyàwó tó lọ́wọ́ fún mi. Fátímà, òun àti olórí ìfẹ́ ìjọra wọn. Ẹ rí iyan bí dáa, èmi náà ṣe tèmi bẹ́ẹ̀ jọ mi. Alhaja Fátímà, ó Ọlọ́run bless wọn pẹ̀lú ọmọ alálùbáríkà, wọn kà mọ́ fọ́lọ́mọ. Ilé yín ò ní dàrú. Àṣẹ. Ọ̀dẹ yín á rojú. Àṣẹ. Ọ̀dẹ yín á ráyè. Àṣẹ. Sharafa, like I said, is a philanthropist by excellence. Ó ń ran àwọn èèyàn lọ́wọ́ púpọ̀. Inú kó ran àwọn èèyàn lọ́wọ́ yẹn, ó dẹ̀ ń ṣe ẹ̀sìn. At least, ó ti a ti lọ sí Mecca ní àìmọye ìgbà. Kúmúrà ò tiẹ̀ ní tó mí rí pé he's a good Muslim and a devout one. Ọlọ́run ní gbẹ̀sìn lọ́wọ́ ẹ kó fẹ̀sìn lọ́kù. Kábíyèsí. Àwọn bàbá wa fa Alhaji Sharafa lẹ́yìn tó bá ti jẹ́ Alhaji Sharafa tán bí àwa di lóye níwájú bàbá tó yẹn ni ó kó gbogbo tó yẹ kó kó wá wá táwọn bàbá certify òun lè rí bí kí Ọlọ́run jẹ́ kí ìta ṣe léni kó má ṣe níbàlẹ́jọ́ abúfú kó má fi fàá tó kù náà aláhọ́lọ́ alákọ́ta ní ìlàbílà ìlàbílà So happy.
Thank you.
agadere o a bi be mi to ba lo apo wewe ase mo ni fi do mo yan ase e won ni je ti e ase ase Good.
Yeah.